the grave. A ṣe kan ṣoṣo to ma mu ki sa oku. To release the dead. Lati jowo awon to ti ku. It's resurrection. Oun ni ajinde. Eyin okunrin e sami meje ko bere sami kan. Let the men say seven amen and the women just one amen. Oun ti let it ba lara e. What? Ti sa oku ti mu sibe. The grave has taken from you. Ebun to jabo lara e. The gift that is dropping from you. Ti sa oku ti mu sibe. That the grave has. Ogo to jabo lara re. The glory that you lost. Ti sa oku ti mu sibe. That the grave is holding on to. We be awon mi ti ba ile yin na. E se ami meje yi. Bibeli wipe o ti gbe oro mi. Yo si tu po jade. E se ami la. Resurrection will release it to you. Ajinde yo jowo re fun o.